Àjíbádé o Olúṣọlá máa gbóhùn lẹ́nu mi ni. Àjíbádé Olúṣọlá Akínadé mo kún pé lọ́wọ́lọ́wọ́ máa wọlé máa rọra. Ǹlẹ́ bá mi ọ̀jọ̀gbọ́n kú ni ẹ láàrin àwọn ọ̀jọ̀gbọ́n. Olúṣọlá o ìbà rẹ lóde tòní o. Bóṣù gbájúbà fóònù yóò fi mọ́lẹ̀ gbóra bí aṣọ. Ẹ̀tù tọ́wájú tí ojú bá folú gbóńkọ́. Irú wọn ní kú fẹsẹ̀ gbógun ọdẹ. Ǹjẹ́ Àjíbádé o mo máa wá ríbà kíbà mo ríbà lọ́wọ́ bá mi. Eégún sẹ́nu jẹ́jẹ́ mu tí o lẹ́bà mi ò pín bàrà. Ojoojúmọ́ ló ń jẹ́ ẹkún sí i. Eégún tí ó wá rẹ́nu jùbà kó má wọ̀sọ̀ bẹ́ẹ̀ ni òkú oníkú kó má forí balẹ̀ lágbẹ̀ẹ́dẹ. Ǹlẹ́ bàbá mi wà bùsẹ́ni máa ń lọ ṣe kò sí nǹkan kan. Ìyá wa tàbí àgòrò ńkọ́ sójú òpó mọ́ gàràrà. Bẹ́ẹ̀kọ́ ló bá jùbà ilẹ̀ alánú àfàìjùbà àtàntàrà. Ẹ dákun nítorí Ọlọ́run ẹ má jẹ́ kí ló pọ̀ jù ẹni tí ń kọrin lọ. Ó yẹ máa ní Àjíbádé Olúṣọlá o kí o pẹ́ láyé ọ̀jọ̀gbọ́n. Àjíbádé Olúṣọlá o kí o pẹ́ láyé. Ọ̀jọ̀gbọ́n Àjíbádé o Olúṣọlá máa gbóhùn lẹ́nu mi ni. Ṣé ń bẹ lọ́dẹ yín àyín ni Àjíbádé Olúṣọlá Akínadé mú kí lọ́wọ́lọ́wọ́. Gbogbo olùkọ́ ẹ̀ka ẹ̀kọ́ èdè Yorùbá nílé ẹ̀kọ́ TASUED wọ́n ní kí ọ. Gbogbo akẹ́kọ̀ọ́ pátá gbòòdò wọ́n ní ṣe ọ̀pẹ̀lẹ̀ Àjíbádé Olúṣọlá. Wọ́n ní ṣe bí bàbá porí onílẹ̀ ilẹ̀ máa ń bini ni. Ọ̀jọ̀gbọ́n Àjíbádé o ọmọ wọn nílé ẹ̀kẹ́rin nílùú Èkọ́sì. Ọkọ mo Bọ́lájí Oyèbísí bàbá Ọlájùmọ̀kẹ́ bàbá Bísọ́lá. Ayọ̀ládọ̀tún Àlùkò bàbá Ọláyínká Kíkẹ́ Ayọ̀olúmídé Adédèjì. Adékúnlé Abẹ́fẹ́ ń kọ́ṣẹ́ ń bẹ lálá àbí ara yìí ti ṣe kẹ́yìn wọn léńjé. Ẹ máa ní rèmí mímí rèmí dòmí rèmí mímí ẹgbẹ́rin. Àjíbádé Olúṣọlá o kí o pẹ́ láyé. Akínadé o èmi ò bá mọ bí o gbé yan rí ni bákù lọ́yàn tèmi Olúṣọlá Àjíbádé máa gbóhùn ẹnu mi ni. Ọ̀jọ̀gbọ́n tó dára bí ègbìn. Èjìká tí ó jẹ́wò ó bọ́ lọ́rùn gbogbo wa Olúṣọlá ló bí gbogbo wa jọ. Ọ̀jọ̀gbọ́n àgbà láàrin ọ̀jọ̀gbọ́n kú ló jẹ́ ọmọ Àjíbádé Olúṣọlá. Olówó ni ọba bá ń fowó ròyìn olóríire. Ọ̀jọ̀gbọ́n ni ẹ bá ń bá ròyìn ẹ̀dá tí ń bímọ gbáyì. Ọ̀mọ̀wé tó ti po Olúṣọlá wọ òlòǹkà. Olúṣọlá dá mi lóhùn rọ ni mò ń kún ké sí. Bẹ́ẹ̀ bá lè yan dára tó níwà pẹ̀lẹ́ ọ̀jọ̀gbọ́n Àjíbádé lẹ̀ ń ké sí hun. Olúṣọlá kúkú ló kọ́ gbogbo wa nífà. Ó tẹ̀ wá lójú ó kọ́ wa ní dídá wọ́. Ó kọ́ wa létí tí alẹ̀ ó wá kọ́ wa lọ́kàn rẹ̀ bọ́. Àjíbádé Olúṣọlá mú fún kí lọ́wọ́lọ́wọ́. Ó ní a máa forí wa ràn sí. Èrè kú lọ́lọ́jà kúnjẹ lábọ̀ ọjà. Èrè ló mọ̀ jẹ́ lágbára Ọlọ́run ọba. Àjíbádé Olúṣọlá ó wá ní tanáwó sàárè ọmọ. Ìsì ayére kú ní sojú olóko. Ìsì ọ̀gẹ̀dẹ̀ kú ní sojú olódò. Ìṣe gbogbo àwọn ọmọ rẹ pátápátá ní oṣojú rẹ nílé ayé Olúṣọlá máa gbóhùn ẹnu mi ni. Ìgbà ọ̀nà kú ní wọlé Fúlàní. Ṣebí ìgbà ọ̀nà ní wọlé Àwúrèdè tọ̀tún tòsì ní rí a máa wá ẹ̀rí. Àjíbádé Olúṣọlá ilé tó lọ. Àjíbádé Olúṣọlá o kí o pẹ́ láyé. Ọlálọ́mí máa dá mi lóhùn ọkùnrin ọkọni ló bí gbogbo yín lọ́mọ. Olúṣọlá tàṣẹ lọ́jọ́ ń yọ. Tàṣẹ ló ń ràn afẹ́fẹ́ kì í fẹ́ kó máa kàn bí oko lára. Tàkà ìṣẹ́ níṣẹ́ láwùjọ owú. Tìjí mèrè níṣẹ́ láwùjọ ọ̀pọ̀. Tí ọ̀pẹ òṣìṣà níṣẹ́ nílẹ̀ Ifẹ̀ wàá máa gbọ́ Àjíbádé Olúṣọlá máa ní tàṣẹ ni wọ́n fi jù wọ́n lọ. Tàṣẹ ni wọ́n fi jù wọ́n lọ. Olúṣọlá o ọ̀gá mi òun wọ́n máa gbóhùn lẹ́nu mi ni.
Olúṣọlá ya dìde lẹ̀ jẹ́ ká lọlé. Olúṣọlá ẹ máa ní ilé ya ilé máa yá o. Ẹ jáde lé Àjíbádé ilé ya ilé máa yá o. Ẹ jáde lé Àjíbádé. Àjíbádé Olúṣọlá Akínadé ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Ǹlẹ́ ọmọ wọn nípẹ̀ àjò, ọmọ mọ́tọ́ra ọmọ òye nìran, ọmọ yànmùyànmù ìsàlẹ̀ ọ̀fà, yànmùyànmù ìsàlẹ̀ ọ̀fà tí kú ṣe fújà láì lágbá. Ọmọ ojúlárí láṣọ òdodo, ọmọ ojúlárí ìtajà tẹ̀ràn nífẹ̀ẹ́ ní lójú ẹni ilé Àjíbádé. Bàbá yín ní Sẹ̀yìndé ní ọ̀rẹ́ owó ọ̀gbọ̀n, bàbá yín ní Sẹ̀yìndé ní ọ̀rẹ́ sọ wọ́n gógó. Wọ́n ní ẹ̀dọ́jọ́ kẹ́ lójú lárí lọ. Ta ni kò mọ̀ pé ibo lẹ́ láti sáde bàbá dé tó mú? Ta ló ní pé olómi àwọn àìmọ̀kànmọ̀kàn èèyàn wọn ló ní pé olódò? Ta ń lórí onípẹ̀lẹ́, ta ń lálà funfun lẹ́lẹ́ omi ayaba, ta ń ní pàkúté omi kúdù, ta lọ sí tí kú símọ́ ló ń gbẹ tó jò tẹ̀rùn. Yèkán rèé fọpẹ́ sòkó, yèkán omi wúdè ọba ní í ṣe. Ọkọ mi ti gbẹ́lẹ̀ wú, ọkọ mi ti gbẹ́lẹ̀ wú sẹ́gi, ọkọ mi ti pàkúrọ̀ wúyọ. Ilé bàbá yín lè wúrẹ́ tí làgòrò idẹ, ọ̀gẹ̀dẹ̀ bàbá tẹ̀yìn pẹ́pẹ́yẹ tí ń wọ bàtà yín. Bí Akínadé o, ibẹ̀ yín lọ́mọ bá wọn rẹ́ mọ̀gàmọ̀gà, ẹ̀yin lọ́mọ bá wọn rẹ́ mọ̀tẹ́ bá wọn rẹ́. Ṣebí nítorí ìwà gbogbo wọn ni ẹ̀yin lọ́mọ ọ̀bùkàn, ẹ̀yin lọ́mọ ọ̀bùkàn, ẹ̀yin lọ́mọ ọ̀bùn tágìrì sówó. Ọ̀bùn tí ó bá tágìrì sówó kó yára kó wá jókòó de iṣẹ́ kó wà jábọ́lé ibi tí ti ń jámọ́ ní lára. Ọmọ rokoroko gbọ́wọ́ fújà lẹ́kùté, ọmọ onífìlà rán ǹlẹ́ ọmọ Àjíbádé olódodo mọ́ra mi mọ́. Bàbá yín lọ́rùn gbẹ́sùàsùà, bàbá yín lọ́rùn gbẹ́sùàsùà, orin gbẹ́sùàsùà ó fọ́yún àti ṣègìdánú gbó. Ẹbí wọn ẹni bàbá nítorí kíni, bàbá nítorí àṣẹwé, bàbá nítorí àṣẹgi, bàbá nítorí àwọn làṣà àwọn arìn gbẹ́sùàsùà. Ǹlẹ́ ọ̀jọ̀gbọ́n Àjíbádé o, Akínadé bẹ́ńlẹ̀ ní àbọ̀ròdé. Àjíbádé Olúṣọlá máa gbóhùn ẹnu mi ni. Olúṣọlá jẹ́ kí n bẹ délé àwọn bàbá rẹ̀. Dákun dábọ̀ má bínú pé mo bá lóye mo ṣe pé ẹ lórúkọ ìgbà tákéwì bá ń jẹun ọ̀rọ̀. Orúkọ ní máa ń pẹ́ ni ó bá dùn lọ. Àjíbádé o, ǹjẹ́ jẹ́ kí n bẹ délé àwọn bàbá rẹ̀. Ǹlẹ́ ọmọ ìlú Èkọ́sìn láwẹ́lé, ọmọọba mẹ́ta tó jolófin, ọmọọba mẹ́ta ìyá wọn ló bí mẹ́ta làwọn, gbogbo wọn jọba lọ́ba. Ọ̀kan jọ lórí àgbọn, ọ̀kan jọba dóore, ọ̀kan yòókù ló jẹ́ alákọ̀ọ́sìn láwẹ́lé. Oṣù àìwẹ́ o, oṣù àìwẹ́ o, oṣù àìwẹ́ ọmọ ajẹ́bíyọ̀, ọmọ ajẹ́bí kéèkú olórí àgbọn. Mo fàpẹ̀rẹ̀ ọlá tilẹ̀ lóṣù àìwẹ́ ọmọ igbó ìgbé ní gbàgbín, ọmọ igbó ahun tó ahun yan, ọ̀dẹ̀dẹ̀ ahun kò gbó lójú lóṣù. Ìgbà tẹ́ ẹ dáná mẹ́ta tẹ́ ẹ fi ṣòkúkọ, ẹ fi sásùn mẹ́fà ẹ fi ṣògbóró rẹ̀. Ìbẹ́yìn lọ́mọ bẹ́ẹ̀ ò rí mú o, ẹ ò gbọ́dọ̀ ṣẹbọ lólúfin, bẹ́ẹ̀ ò rákàlà ẹ ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó wá dọjọ́ tí bàbá yín kóhun ẹbọ lélẹ̀ láìwẹ́lé. Igun wọlé, igun kó yín lẹ́bọ jẹ. Ọmọ olúwo yóò gbẹ̀yìn èjì tọ́ba lùfọ̀n. Ẹ̀rìndínlógún làálàgbà ọmọ olúwo ni bàbá tẹ̀yìn. Àìwẹ́sẹ̀ méjì wọn àṣeṣe, àìwẹ́sẹ̀ méjì wọn àlàgbín. Ẹ̀yin lọ́mọ bẹ́ẹ̀ ò bá jó tilé tán, ẹ ò lọ jó tó dé. Bàbá yín ni tèjì tọ́ba lùfọ̀n. Ọmọ kògóró, ẹ̀yin lọ́mọ kògóró, ẹ̀yin lọ́mọ nànàkùnrin. Bàbá yín ní pàmùdé bọ́gùn, olóye ọmọ agbọ́lágorí ẹ̀sìn. Ọ̀jọ̀gbọ́n Àjíbádé o, Olúṣọlá Akínadé o, ní fọdún èyí ṣàṣemọ lágbára Ọlọ́run ọba. Ire lójú owó rí, ire lójú rẹ̀ ó máa rí o. Ǹlẹ́ ọmọ ọlọ́yẹ mo yín ṣe táwọn ọmọ rà àdúgbò wa.
ọjọ́ agbọ́n bàtà ní nílé ọjọ́ mọ̀ọ́kàmọ́dún bàtà ní láàmọ́ agbára òjò kún nígbàrà wé kó má rọtì síbi nǹkan ọmọ lọ́yẹ̀mú yín já ló gbó ọmọ ẹkùn ẹlẹ́yọ̀ ọ̀jọ̀gbọ́n Ajíbádé o kí n tó máa lọ dákun jẹ́ ń dárin fún ẹ máa ní ọ̀jọ̀gbọ́n máa rọra ọ̀jọ̀gbọ́n máa fura ìrọ̀lẹ́ ayé làwà o a ò nínú ara wa. ọ̀jọ̀gbọ́n máa rọra ọ̀jọ̀gbọ́n máa fura ìrọ̀lẹ́ ayé làwà o a ò nínú ara wa. We sing happy birthday to you, and may all your dreams come true. Happy, happy birthday. Oh.